ọdẹ tó pẹran tó ṣètùtù torí èyí kọ́ torí òmíì ni. Mo kí ẹ̀yin ará ilé pé ẹ tún kú àmójúbà bàbá lábúlé. Bàbá lábúlé rèé akọ́mọ lówe, arìn má sanwó ẹnu nítorí bá méjì kọ́ torí ìdágìrì ọ̀rọ̀ ni. Òwe Yorùbá tí wọ́n mọ̀ ṣàlàyé ẹ̀ sí etígbọ́ ẹ̀yin olólùfẹ́ bàbá lábúlé lónìí. Òun ni òwe Yorùbá tó sọ pé ọdẹ tó pẹran tó ṣètùtù torí èyí kọ́ torí òmíì ni. Ẹ kúkú ti mọ̀ pé ẹ ti mọ ti bàbá lábúlé pé bí mo bá sọ fún yín pé iná ń jó lórí omi, n ó kẹ́rù rẹ̀ wá tẹ́ ẹ rí. Òwe Yorùbá èyí tí wọ́n ṣàlàyé lónìí tó ń sọ nípa ọdẹ tó pẹran tó ṣètùtù torí èyí kọ́ torí òmíì ni. Àwọn ọdẹ tí wọ́n dẹ oko tí wọ́n ń ṣọdẹ lábúlé, àwọn ọdẹ rèé o. Àwọn ọdẹ tí ń ṣọdẹ lábúlé lẹ̀ ń wò yìí. Nítorí wípé iṣẹ́ ọdẹ ó jẹ́ iṣẹ́ tí ó wọ́pọ̀ ní abúlé, ó jẹ́ iṣẹ́ tí ó wọ́pọ̀ nílẹ̀ Yorùbá, ó jẹ́ iṣẹ́ tí a fẹ́ràn púpọ̀ ní abúlé. Òun náà ló ṣokùnfà bí Yorùbá ṣe wá lo iṣẹ́ ọdẹ láti máa fi pa òwe. Òwe pọ̀ tí Yorùbá máa ń pa nípa iṣẹ́ ọdẹ. Oríṣiríṣi orin náà sì ni a máa ń kọ nídìí iṣẹ́ ọdẹ. Ohun tí Yorùbá wá lò láti fi pa òwe ọ̀hún tí mò ń ṣàlàyé ẹ̀, òun ni pé ọdẹ tó pẹran tó ṣètùtù torí èyí kọ́ torí òmíì ni. Bí iṣẹ́ ọdẹ ti jẹ́ iṣẹ́ tó gbajúmọ̀ tí a fẹ́ràn láti máa ṣe lábúlé, ó sì jẹ́ iṣẹ́ tí ẹlòmíì nídìí iṣẹ́ ọdẹ àjogúnbá ni, ẹlòmíì nídìí iṣẹ́ ọdẹ àwòkọ́ṣe ni. Òun náà ló ṣokùnfà ohun tí Yorùbá fi mú òwe jáde nínú iṣẹ́ ọdẹ yìí tó wí pé ọdẹ tó pẹran tó ṣètùtù nítorí èyí kọ́ torí òmíì ni. Nítorí pé ètùtù ṣíṣe ó jẹ́ ọ̀kan lára ohun tí à á ṣe nílẹ̀ Yorùbá láti fi béèrè fún ohun tá a fẹ́ àti láti fi kọ̀ ohun tá a fẹ́. Nígbà míì ètùtù tí Yorùbá bá fẹ́ ṣètùtù, wọ́n á máa ṣe sínú apẹ bẹ́ẹ̀ tí ń wò yìí. Bí Yorùbá bá fẹ́ ṣètùtù, wọ́n á máa ṣe sínú apẹ. Ìgbà míì wọ́n á máa gbé lọ sí oríta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí àwọn ọdẹ ṣọdẹ lọ tí wọ́n pẹran, àwọn ẹran tí wọ́n pa rèé o. Oríṣiríṣi àwọn ẹran ni ọdẹ lọ oko tí ọdẹ rí mú bọ̀. Lára àwọn ẹranko tẹ́ ẹ̀ ń wò yìí, ẹranko tá à ń pè ní ọlọ́gẹ̀dẹ̀ ó wà nínú wọn. Mo ti sọ ọ̀rọ̀ lórí ọlọ́gẹ̀dẹ̀ ọ̀hún láìpẹ́ yìí, tí àwọn kan tún ń pè ní ẹtà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì wo fídíò ọ̀hún níbi tí mo ti pòwe pé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni tá a bí ire kì í rìn di òru. Ẹtà náà wà lára àwọn ẹran tí ọdẹ rí mú bọ̀ ní oko. Òun náà ni àwọn olóyìnbó ń pè ní civet. Ẹtà ni àwọn olóyìnbó ń pè ní civet. Lára àwọn ẹranko tí ọwọ́ ọdẹ tún bà tíbọn bà tí ọdẹ tún rí mú wálé, òun náà tún ni lára àwọn ẹranko tẹ́ ẹ̀ ń wò yìí, òun ni à ń pè ní oorẹ̀. Àwọn olóyìnbó ń pè ní porcupine. Lára àwọn ẹranko tẹ́ ẹ̀ ń wò yìí, ọ̀yà náà ń bẹ nínú wọn, táwọn olóyìnbó ń pè ní grasscutter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ọdẹ mú bọ̀ ní oko. Láìpẹ́ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí àwọn ẹranko yìí ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, tí wọ́n sì máa ṣe àfihàn àwọn ẹranko ọ̀hún àti bí Yorùbá ti ń lò láti fi pa òwe. Mo ti sọ̀rọ̀ lórí titi ọlọ́gẹ̀dẹ̀, wọ́n sọ̀rọ̀ lórí àwọn tó kù náà láìpẹ́ yìí. Ẹ̀yin ṣáà ti bá mi subscribe sí péjì yìí, Bàbá Lábúlé TV. Ẹ ṣeun. Àwọn ọdẹ tẹ́ ẹ̀ ń wò tí wọ́n sì pa ẹran, tí ẹ ó bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ lẹ́nu àwọn ọdẹ ọ̀hún náà láìpẹ́ yìí. Bí ohun tí ojú àwọn ọdẹ ọ̀hún rí níjù kí ó tó di pé wọ́n rí ẹran mú wálé. Ẹ ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọdẹ ọ̀hún ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì láìpẹ́. Ẹ̀yin ṣáà ti bá mi subscribe sí péjì yìí. Òwe ọ̀hún tí mò ń yànnàná náà ni òwe Yorùbá tó sọ pé ọdẹ tó pẹran tó ṣètùtù torí èyí kọ́ torí òmíì ni.
Òwe tí Yorùbá pa yìí tí mo fi ń ṣe àfihàn àwọn nǹkan tí ẹ̀ ń wò yìí, ìtumọ̀ òwe ọ̀hún ni wípé bá a bá ṣeni lóore, ó yẹ kí a máa fi ìmoore hàn sí ẹni tó ṣeni lóore. Òun náà ni ó ṣokùnfà bí Yorùbá tó ṣe fi pa òwe pé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà ó kóni lẹ́rù lọ ni. Nítorí wípé bí a bá rí oore kan gbà láti ọwọ́ Ọlọ́run Adẹ́dàá, ó yẹ ká mọ bí a ti dúpẹ́ fún Ọlọ́run ní ọ̀nà tí a mọ̀ tí a ti lè gbà dúpẹ́ fún Ọlọ́run. Àti oore tá a rí gbà láti pasẹ̀ ènìyàn, ó yẹ ká mọ bá a ti fi ẹ̀mí ìmoore hàn sí ẹni tá a rí gbà láti pasẹ̀ ènìyàn. Ó yẹ ká mọ bá a ti fi ẹ̀mí ìmoore hàn sí ẹni tí Ọba Adẹ́dàá lò fún wa láti ṣe wá lóore. Ìdí rèé tí Yorùbá fi máa pòwe ọ̀hún pé ọdẹ tó pẹran tó ṣètùtù, torí èyí kọ́ torí òmíì ni. Ká lè bá a mọ bá a ti dúpẹ́ oore, kó lè bá a jẹ́ ìwúrí fún ẹni tó ṣeni lóore láti tó ṣèmíì fúnni. Ìdí rèé tí Yorùbá fi pa òwe ọ̀hún pé ọdẹ tó pẹran tó ṣètùtù, torí èyí tó pa kọ́ torí kó lè rí òmíì pa ni. Níyìí la rí mọ, láìpẹ́ yìí ẹ ó bẹ̀rẹ̀ sí gbójú wo Bàbá Lábúlé ní ìkànnì Másòyìnbó. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń fi àwílé àti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí Bàbá Lábúlé, tẹ́ ẹ ní ẹ fẹ́ rí Bàbá Lábúlé ní ìkànnì Másòyìnbó, láìpẹ́ láì jìnnà iṣẹ́ ti ń lọ lọ́wọ́ lórí àti farahàn Bàbá Lábúlé ní ìkànnì Másòyìnbó. N ó farahàn ní ìkànnì Másòyìnbó láìpẹ́, tẹ́ ó sì gbọ́ wìnrìnwìnrìn. Ẹ ṣeun, Bàbá Lábúlé lórúkọ mi, akọ́mọlówe, arìn má sanwó ẹnu, nítorí bá méjì kọ́, nítorí ìdágìrì ọ̀rọ̀ ni. Ẹ ṣé o fún ìfẹ́ tẹ́ fi hàn sí Bàbá Lábúlé.